àti débi oko. Sọ́kọ ìrẹsì náà ni. Oko èmi ló tẹ́ lọ báyìí. Ìrẹsì kékeré kò gbọ́dọ̀ pọ̀ ní gbogbo ìrẹsì tó wà náà. Kó lè fún tí bá yìí bá wà lé ìmọ̀ ìbá tinú lé tí ìmọ̀ rí ọkà ni wọ́n jẹun sùn lálẹ́ àná. Èmi mo bá ń sọ oko ìrẹsì mi. Kò sí ọ̀nà. Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ rán o. Láti rẹ. Ok, mo ti fà á lé ọ lọ́wọ́. Ìwọ rẹ̀ nù ọkọ̀ yìí. Bàbá ìṣẹ̀ bí kan lọ́dẹ. Kò tí ìfọlọ́kọ̀ tí wò ó. Ọlọ́dẹ rẹ̀ náà ló sùn ní ìgbàmọ́ yìí. Jésù! Ó ti sùn dàbí ara rẹ̀. Òpònú tán ni wọ́n máa sókè òdìdó. You be mumu. You think say you dey wise? You are a mumu man. Fílàní. Yorùbá. Ọ̀tún. Jésù! Bí ẹ̀sùn wọ́n ṣe rí ọ̀sẹ̀ kankan ló tún wọ́n sí ọkọ̀ yìí. Ìwọ kẹ́kọ̀ọ́ ẹ̀rọ ọkọ̀ yìí. Wọ́n ti dẹ́rẹ̀ jù lọ́la mi. Yọ̀ọ́ bọ́ bí àkẹ́kọ̀ọ́ Yorùbá. Ó ti dẹ́rẹ̀ ojoko mi, ó ti dẹ́rẹ̀ ẹ̀rọ tó jalè. Alájà lóso, alọ́kọ́wọ́ ọ̀bọ láìmọ̀ pọ̀bọ̀ gẹ́gẹ́ lọ́ba lóso òkú ẹ̀rẹ̀ ó sì lóhun níbọn lọ́wọ́. Ó lóhun níbọn lọ́wọ́. Kí n má bèrè kankan sóko gan. Ó pè mí òkú ẹ̀rẹ̀ rere alájà lóso alọ́kọ́wọ́ ọ̀bọ. Fúlàní ti sùn, bàbá olóko ó ti ń bọ̀ wá, àwọn tó fẹ́ ṣẹlẹ̀ o. Ọdún ti sùn bí ṣe máa ń sún ẹranko alájà ń lóso alọ́kọ́wọ́ rọ̀bọ òkú ẹ̀rọ ọdún ti sùn ó pọ̀ ní etí alájà ń lóso alọ́kọ́wọ́ rọ̀bọ. Sáàdé mi mú démi ra mú lóko. Alọ́kọ́wọ́ rọ̀bọ. Jésù! I'm a Ruby Costa.